Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Ìbùkún. Happy birthday to you. Ẹ wo machine tó máa ń wù yẹn problem life ẹ kẹ bá wo táyẹ̀ dáadáa. Òun ló fi ràn. Ẹ notice tí yóò ní bàjẹ́. Orí ẹ̀ ò sọ́rí o. Ebi gidi lórí ẹ̀bẹ̀ wa. Wàhálà kò sẹ́jọ́ lọ́rọ̀ rẹ̀ tí ẹ bá ṣe màdàmú tó kòwé ni tí mo sì ń ro ọ̀rọ̀ wọn tán ni ẹ ń bá ṣe wúrẹ́ mọ́lẹ̀ òun ni ó fún pakiri kò yẹ kó oró mi múnú léyìí. What is your qualification? O ní ìwé ẹ̀rí kankan o dẹ̀ ló fẹ́ bá ìjọba ṣiṣẹ́. Ìbéèrè pẹ̀lú ọ̀dọ̀ nìkan ẹ̀bá pèsè rẹ̀ tí mo jẹ́ yóò mi lẹ̀ bá béèrè. Wo dìde ó ti tó wàá rí pé mi ò ṣàmì mọ́. láti jọ́ tẹ́tí débi báyìí èmi ò dáná kẹ́ borí yìí rí tọ́ba ní ordinary omi tọ́ba ní kẹ́ẹ̀sì omi gan omi ó padà tẹ́. Two both of you are bunch of fools. bẹ́ẹ̀ ni kọ́kọ́ gbẹnu ẹ dákẹ́ jimba àyàbí ìrọ̀lẹ́ haúsá sẹ́mi lọ́n bá wí. ṣé ìpìlẹ̀ bò sí mi gbà mọ́dé ọkọ̀ yóò tún lóṣù mẹ́ta ní tẹ́ẹ̀sì rí gbẹ́ rí mi gbà sí kíní tẹ̀ǹtù àtijọ́ mo ti mọ̀ yín lẹ́ tí mo tù. kì í ṣẹjọ́ rẹ̀ iṣu ẹni ní tọwọ́ ẹni ìbẹ́ po. ṣé dandan ní káyìn jẹ sùn.